ọ̀rọ̀ di sílẹ̀ ayé yìí náà àbílẹ̀ ayé yìí náà kọ́ ló ti wá ṣẹlẹ̀. ọ̀rọ̀ yìí ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ òbí ní àhín wípé sílẹ̀ ìwálẹ̀ ṣẹlẹ̀ bí tó lè jẹ́ òótọ́ ẹ̀fún béèdì àbámọ̀ọ́mọ̀ ṣe Riliwainu Adéwálé rèé tó ṣekú pa bàbá tó bí nínú nìbàdàn tó tún yọ ẹ̀yà ara bàbá rẹ̀ tó lọ́ọ́ fi ṣe oògùn owó tó ní kóun lè bá tètè lówó. ọmọ ogún ọdún tí ń sáré owó, ọmọ ogún ọdún tí ń ṣètùtù ọlà, ẹ̀gbọ́n lẹ́nu Riliwainu fúnra rẹ̀ karambà ní olórí burúkú ọmọ tí ń pa bàbá rẹ̀ ṣẹ́so. bóyá tí máa gbé gbọ̀nà yẹn tó bóyá yóò yà. ìwọ ti tọ́ ọmọ ọdún mélòó báyìí? ọmọ ogún ọdún ni mí. ọmọ 20 years. bẹ́ẹ̀ni. ní ẹ lọ́dún yìí báyìí. ní mi lọ́dún yìí. ó lágbára. kí ni tó wá rí tó fi jẹ́ pé ìjọ tó pa wọ́n yẹn, kí ni àwọn nǹkan tó lò tó fi pa wọ́n? nǹkan tí mo lò ní okùn àti ọ̀bẹ tí mo fi rẹ́. tó fi rẹ́ wọn. kí ló rẹ́ lára wọn jọ yẹn? okùn àti ẹkùn ni mo rẹ́. ta ló lọ fún? babaláwo tí wọ́n sì rẹ́. tí wọ́n fẹ́ ṣiṣẹ́ fún ẹ. ìjẹ́ wọ́n ṣe iṣẹ́ oògùn owó yẹn fún ẹ? ìgbà tí mo fún wọn wọ́n ní kí n padà wá gbà ni. ìgbà tí mo sì padà lọ gbà. ṣó o padà lọ? mo padà lọ gbà. kí ló lọ gbà ń bẹ̀ ń jọ yẹn? ọṣẹ ni wọ́n gbé fún mi. ọṣẹ ni wọ́n gbé fún mi. ọṣẹ lásán? ọṣẹ. wọ́n pé kó lọ máa wẹ̀. bẹ́ẹ̀ni. táìmù wọn ló máa wẹ̀? òru. bí ọwọ́ aago kan. bí ọwọ́ aago kan. nígbà tó wá wẹ ọṣẹ yìí, kí ni àwọn àpẹẹrẹ tó rí àti pé ṣé o ti lówó báyìí? bí mo ṣe rí nígbà àwọn nǹkan tí mo rí lẹ́yìn ìgbà yẹn tí àmì ara sọ mí gbọ̀ngbọ̀n ìgbòròrò àmì ara sọ mí. nígbà mi ara sọ yẹn, ìjẹ́ owó dé? mo wá rí pé bí owó ń balẹ̀ síbì kan àmọ́ ibi tó wà yẹn gangan tó ń balẹ̀ sí yẹn gangan ní ìtì mọ̀. wọ́n sì sọ pé màá padà mọ́ bẹ̀. wọ́n ló padà mọ́ bẹ̀. ní padà mọ́ bẹ̀. àmọ́ nígbà tí owó kan dé ọwọ́ tiẹ̀, àwọn owó wo èló ni àwọn owó tó dé ọwọ́ ẹ̀ létà? àwọn change bíi 50,000. 50,000. 100,000. 100,000. àwọn owó bàbá náà ni. kí ló fà àwọn owó yẹn ṣe nígbà yẹn? a ná fún ọ̀rẹ́, a sì fi jẹun sí gbogbo ẹ̀. ẹ fi jẹun? ǹjẹ́ o ná fáwọn àbúrò rẹ àwọn? ìyẹn náà ni mo ń sọ, a fi gbéra wa, a fi jẹun díẹ̀. ẹ fi gbéra yẹn? pé owó change yẹn lọ. kó tó di pé change yẹn tún lọ. nísìnyí báyìí kò sówó kankan lọ́wọ́ ẹ mọ́ báyìí? kò sówó. kí ni àmọ̀ràn tó lè fún àwọn ará yòókù ẹ tí wọ́n ń sáré kiri lọ́mọ ogún ọdún báyìí àbí jù bẹ́ẹ̀ lọ? mo gbà wọ́n lámọ̀ràn ká má wo ìwà tèmi bẹ́ẹ̀ mi ṣe ká má wò, ká má fi ṣe wo ìwà tiwọn, torí ọ̀tọ̀ọ̀tọ̀ ni la wáyé. bá a ṣe wáyé nǹkan la máa sì rí. mo gbà wọ́n nímọ̀ràn pé kán dúró de àkókò tiwọn. kí wọ́n dúró de àkókò tiwọn. tọ́lọ́mùbá pé wọ́n ó lówó, wọ́n sì wáyé, wọ́n sì padà lówó náà. tó túmọ̀ sí pé o ti fọwọ́ ara rẹ pa bàbá rẹ báyìí, àbí bẹ́ẹ̀ kọ́ ni? bẹ́ẹ̀ni. kí lo rò páwọn ọmọ tiẹ̀ náà lè ṣe fún ẹ tó bá padà bímọ lọ́la? ìgbà tí mo ti ṣe bẹ́ẹ̀, wọ́n sì sọ pé téèyàn bá ṣe pé lèyìn ó gbà, téèyàn bá ṣe fún bàbá èèyàn òbí èèyàn lèyìn ó gbà padà. lèyìn ó gbà padà. orúkọ tiẹ̀ lẹ́ẹ̀kan sí? orúkọ tèmi ni Riliwainu láti Adéwálé, láti ìlú Ìbàdàn. ìlú Ìbàdàn.